osu Ramadan osu kan ni to je si pe udan lin nas ita fe loni ni imana ni fa won eniyan. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin was salatu was salamu ala ashrafil mursalin Sayyidina Muhammad bin Abdullah wa ala alihi wa ashabihi wa tabi'ina lahum bi ihsanin ila yawmi din ma ba'd. Ada ko fun Olorun. Alhamdulillah. Ayin Olorun. Alhamdulillah. Atoro alekun ke Olorun ati gere fun asaju e danabwa Muhammad sallallahu alaihi wasallam. Ike Olorun, Olorun ko ma ba nabi. Ika yi kuma wa mo lori annabi nikan kuma ba won ara le re ton sahaba re amin ati gbogbo won ti won gbase leyin awon sahabi lati ana deni gbogbo won ti won ti lo ina ni olohun olomba yonu si won amin gbogbo won ti won nbe laye ma sa ba se daada fun won amin gbogbo won fa wa ti won se daada fun won olomba fun won ni emi gigun ati alafia ara amin awon ti won ti lonu won ma sa ba foriji won amen gbawon bi an kokan wa ti won ti lo olorun ba ya fi won amen awon ti won be laye ma sa ba se daada fun won amen ala di daske wala wa ni olorun la la hawla wala quwwata illa billahi alaliil azim allah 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 rabbuna allah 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 hasibuna allah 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 ilayna yadawu falahu akisaru mimma madawu yarhamullahu alladhi yarhamuna walladhi yusidi ilayna muddawu walladhi yarimi ilayna samawu فاتي كل الذي يتلبه ويقوم لغير أتمان عنده ويقوم كل من قد أحسن تربيتي بل سأو في جمعي لكنس السمي بل سأو في جمعي لكنس السمي منهم شيخ الهدى عبد الغني مرشد الهادي لا النور المبين والكتب شيخ مشهود الذي يكشف الاعجاب بالعزم المكين يكشف الاعجاب بالعزم المكين وبشيخ للنور احسن ثم أمي حملتني بالأنين فجسى رب خير الجسى لا يضيع الله أجر المحسنين لا يضيع الله أجر المحسنين طويلا بالأمين بغرقا أمور نور الدين بن حسن الأمين صل يا ربي على مريم
bi tabin arashin sami wa tabin arashin rabbana maghfir lahu warhamhu Je adua ati ke lati odo Olorun fun gogo awon ti won so wa da bayi pa won fa wa won bi wa Olorun ma se ba sanu won amen eyi ti a fe bara wa so lasiko yi itele ase awon obi wa igboro so awon obi wa lenu ti awon eleyi bo npe ni treasuring our parents ka tele won kama iwo ti nbe fun won kama pa won le kama bo won alquran ti so olorun eyi ta so kale fun shella nabi muhammad sallallahu alaihi wasallam o ti ju e fun wa o ti ti ko wa bawo lati pa won bi wa bawo lati pa won le ra awon eto won ni nbe fun won igbo ja si pe ko si nti o sinu alquran Allah ba so fun wa yi pe a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ma faratna fil kitabi min shay'in ko si aseto ni alqur'ani aseto simbe ko si te bade ni alqur'ani te wa debe ko si ma ti o sinu alqur'ani ona ni o ma ja ona ma fun gbogbo aye bi o ma ja ona ma fẹ́ni tó ọlọ́run ọba tó bá nílò ọlọ́run ọba gbé ayé kalẹ̀ ayé ò wá wà bí ọlọ́run ọba ti gbé kalẹ̀ ọlọ́run fi manu ayé sí ẹni tí ó máa wá jẹ́ manu ayé òun náà ní alqur'an tọ́lọ́run ọba gbé kalẹ̀ tọ́lọ́run sọ fún wa pé ọdún ilẹ̀ àìmínà ṣe ìtọ́ ní rọ̀jí bismillahi rahman sọfún wáyé pé iná hadha alquran yàdí lílé tí àkíwá mú wà ìbáṣirò múmìnì iná lẹ́dí iná yà mẹ́lú na sọ́ọ̀lẹ̀ hàtì annàláhùn ọjìn ránkẹ́bí rọ وَيُبَشِّرُ الْمُؤْمِنِينَ الَّذِينَ يَعْمَلُونَ الصَّالِحَاتِ أَنَّ لَهُمْ أَجْرًا كَبِيرًا وَأَنَّ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ أَعْتَدْنَا لَهُمْ عَذَابًا أَلِيمًا Alkùránì tí a sọ̀kọ́lọ̀ wọn bá ní ó máa jẹ́ mánu ayé yìí, yàdí nílẹ̀ tí a kúwàmù ní ó máa júwe in ti ń jẹ́ ọ̀rọ̀ fún wa, yóò sì máa júwe in ti ń jẹ́ òótọ́, yóò máa sàlẹ̀yẹ ní eré fún wa, yóò máa sàlẹ̀yẹ ní bí. Pàápàá jùlọ inú oṣù tá ń bẹ́ńbẹ̀ tí ń ṣe oṣù Ramadan, tọ́lọ́ bá sọ fún wa pé ṣáàrù Ramadan, alẹ́dí ohun sílá fi hàn Alkùránì, ọ̀dàní násì. وَبَيِّنَا تِمِنَ الْهُدَى وَالْفُرْقَانَ رَمَضَانَ الَّذِي أُنْزِلَ فِيهِ الْقُرْآنَ هُدًى لِلنَّاسِ وَبَيِّنَا تِمِنَ الْهُدَى وَالْفُرْقَانَ القرآن دو واجوه فنوائن بايوكي آما تلاشه وبيمين a tẹ̀lé tí wọ́n bá pa wá láṣẹ a gbọ́rọ̀ sí wọn lẹ́nu a mọ̀ ọ̀wọ́ wọn bó ti ẹ̀ já sí pé látọ̀ àtàlì makhlukin fi máa sí àti khalik tó máa pa wá láṣẹ nǹkan kan tá a bá ti pàṣẹ ẹ̀yẹn ò bá ní kọdí àṣẹ tọ́lọ́run wọn bá táṣẹ ẹ̀yẹn ò bá ti ní takun tọ́lọ́run wọn bá lékè ọlá sọ fún wa ọlọ́run júwe báwo láti ṣe dáadáa sáwọn òbí wa nínú súrátù lè sọ̀rọ̀
ni aya keta lelogun sikerin lelogun tolorun so fun wa pe waqadarabuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana imma yablughana indaka al kibara ahduma aw kilahuma فلا تكن لهما أفّ ولا تنهرهما وقل لهما قولا كريما وقد ربك ألا تعبد إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واكفل لهما جناح ذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا ba joye wa ipe e gboro josi fun kan mi illa yau to ko ja olohun won ba ba le ki ola olohun lo leto ta ma ki olohun la ma ki olohun la ma yin lata won ore tin ba nse fun wa qadara buka la ta'budu illa yau a gboro si elomi leyin olohun a gboro mu kan mi mo ra won ba le ki ola wa qadara buka la ta'budu illa yau wabilwalidayni sana erin pe teyin tolorun ba so pe a gboro sin ohun ti a ba wo aya ti o saaju ko to kokodo robuka la tabudu ila ya aya to wa saaju re eni poro olorun ba ila anna fata ki uda mazimu ma ma la ni la tajal ma la ila akhara a gbodo sin elomi leyin olohun a gbodo pa nkan mi papo mo olohun oba ila akhara eni ba se be fata ki uda mazimu ma ma basula woni be mazmuman yo pada di eni yeye ni eni ta ma fenu tembelu ni eni ti o ni je nkankan madmuman fi dunya madmuman fi al-akhirah madmuman makhzulan fi dunya makhzulan fi al-akhirah ayeye ontohun ayeye ilaye ko ba tun adi al-qiyamah ko tun ni je nkankan eyin elewa kan qadara rabbuka tin je tanasubul aya wa tanasukul ayati kí ayọ̀ o máa tẹ̀lé ra wọn kó máa gbéra wọn lẹ́yìn tọ́lọ ní ẹ gbọ́dọ̀ sin ẹlòmíì ẹ gbọ́dọ̀ pa nǹkan míì mímí ọlọ́run ọba ló wá tún wá sí lọ́rọ̀ yẹn pé wá kọ́ dọ̀rọ̀ búkà. aláta àbùdù ìlà ìyá wà bí wàlídẹ̀ ní sáàlà. ìmáyọ̀ bùnúgà náà yìí dàkà ní kí bára àádùn máa ó kí láàrún máa. aláta kún láàrún máa hù. لهما قولا كريما وبالوالدين احسانا بابا واتين سيلون بابا تي بان كان مي مولون اي تو كان لين اولون تي ما نبي لوجي سي اولون تي غبا فون غبا اوان صحابي كي سي بي بابا تي سيلون اني ما يا نبي اشهد ان لا اله الا الله wa ashadu anna muhammadan rasulullah leyin olohun o wa gbe ise fun o nse lana muhammad ani gbagbo nu olohun ani gbagbo nu ojise olohun ati gbogbo awon anabi olohun to lohun ba ranse a wa gba awon sahabi anabi gbo tora gba ipe leyin olohun leyin awon anabi o ka awon sahabi anabi tanami so pe ashabikan nujum àwọn sáábì èmi ànẹ́bì kanujúmi wọn náà gẹ́gẹ́ bí ìràwọ̀ ní bí ayé himo kìtàdé ìtún gbogbo ẹni tẹ́ bá tẹ̀lé nù ẹ ti mọ̀nà ẹ bá tẹ̀lé abubakar ẹ mọ̀nà bẹ́ẹ̀ tẹ̀lé umaru
betele usmanu betele ali abdullahi ibn mas'ud ubay ibn qab abu huraira gugun apata be bayi le tele won ti mana tori pe ni mana ni won leyin olohun itele annabi sallallahu alaihi wasallam baba gba forun ta gba fa annabi ta gba ba won sahabi re wa bil walidaini sana kama wasi dada si baba wa ti ya wa wa bil walidaini ihsanan kama roju se dada si won nitori pe wahala ti won se lori wa opo gan ima yablugana inda kal kibara ahaduma au kilahuma o se se kikanu won ko dagba sodo wa au kilahuma aba won mejeji o se se kolohun ko ke wa ko fun wa lemi gigun ko wa fa won bi wa na lemi gigun kikanu won ko wa dagba sodo wa aba won mejeji wala taqul lahuma uffin wala atalihuma wa qul lahuma qawlan karima la taqul lahuma uffin ara buruku ara to ma wa banu je npa pe se mi na musibi e wala tanharuma e ma jagbe ma won ma se si o won e ma jagbe ma won wa kullahuma qawlan kariman wa kullahuma qawlan kariman ara to da to dun ni e ma so fun won e ma ba won nu je to ma wa ronu wa kullahuma qawlan kariman ara lapale ona ni e ma so fun won koda bi won ba so nkankan bi o ba teyin lorun be ba fe ko fun won e ma na te gba fi ko wala taqullahuma uffin wala taniyarihuma wa qullahuma qawlan karima wa qfil lahuma janaha dhulli minar rahmati وَقُلْ رَبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا وَاكْفِرْ لَهُمَا جَنَاحَ الذُّلِّ مِنَ الرَّحْمَةِ وَقُلْ رَبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا وَاخْفِضْ lahuma jana dhulli min arhamati aise kankina wa filahuma jana dhulli min arhamati balon ba ke jawon bi re lo balon ba ke jawon to bi e lo bo ba lo lo bo ba jeyan re ya pa re nle si won ma se kankina lodo won ma pere nikan ni waju won tori pe bi won ba bi e bo won ba se wala lori e to fi da bo ti da leni taniwo bi ba solo bi ba sola won wa fi lauma jana hadhulli min arhamati wa qul rabbi amuma rabbayani sadira wa qul rabbi arhamuma bala won ba wa ni kun adagba titi ba ma wa ku in to ma se fun won na ni ko ma toro alekun ke olohun ati ge fun won rabbi rahmuma o ma ni wo olohun ba mi ka won mejeji ka ma rabbayani sagira gege bo ti kemi gege ba won meji ti kemi wa ana sagirun ka ma rabbayani sagiran gege bi won ti kemi nigba ti mo nbe ni ge oluwa walidaini falatani aruma abadan baba re ati ya re latani aruma abadan ma se jagbe ma won lai lai bo ti lo mo ko ti ko ba ya ka so bi ya be ya mu ba ti mi nigba to ti ma nkankan bo ma ni ka pa pe kon pa en kekere won le pa e kon ro e la ro pa won wa ro e la ro pa won seyun re ko ti ro ba ya ka so gi ra be ya mu ba ti mi ro ba ya ka so gi ra won to e nigba to ti ma nkan kan to fi wa da bo ti da ko di to la ma sayira ti ni le ni ayunu wa o pa ni ale ka wa ilu ko ila mutanami
faqad talama sahirati fil layli ayunuhum o ti pe to ja si wi pe loru won ni sun won ni wo won ni sun tori ti e fa ni ale tawai wọ́n ṣe eléyìí ṣáufà ní alẹ́ ìkà látara kí wọ́n fẹ́ kó kú nígbà tó ń bẹ́ kékeré tó mọ́ tó fẹ́ ṣe bébì bá ń pa ẹ̀ ò lè sọ̀rọ̀ bínú márùn ẹ̀ ò lè sọ̀rọ̀ bórí ń fẹ́ kò sí tó fẹ́ sọ àwọn ní ma wá wọ́n kọ̀ wípé ó jọbi ẹni pé ọmọ yìí bí ń pa ó jọbi ẹni pé ó rí ń fọ ó jọbi ẹni pé ara ń ro ó jọbi ẹni pé nǹkan kan báyìí ní ṣe kọ́ tó là máa ṣe ìrántí bí wọ́n ti ń pààyà lórí rẹ bí wọ́n ti ń bẹ̀rù rẹ ọlọ́wọ́n bá náà tí wọ́n sùn ọlọ́wọ́n bá fún rẹ̀ náà sùn nígbò já ti pé látọ̀ àkóso owó ṣe náà tún ọ̀hún rẹ̀ ọlọ́wọ́n tó gbé rí bèrè níta sí pé yóò wà lóun fẹ́ sùn tó dìdí eléyìí gbogbo àwọn òbí gbogbo àwọn ọmọ pátá ẹ jẹ́ àrọ́jú ṣe dáadáa sáwọn òbí wa ká rọ́jú ṣe dáadáa sí bàbá wa ká rọ́jú ṣe dáadáa sí ìyá wa bí bàbá bá kú tán bí ìyá bá kú ìyá máa ń lẹ́yìn tí ó máa jẹ bàbá fún un wọn ti máa ń jẹ àwọn bàbá rẹ bàbá tọrọ máa rèé ní bàbá kan bí ìyá bá kú àwọn tí ó máa jẹ ìyá rẹ ṣe dáadáa sí wọn tí ó máa jára ilé rẹ tí ó máa jẹ bíi rẹ tí ó máa jẹ fámìlì rẹ ẹ rọ́jú ṣe dáadáa sí wọn rọ́jú ṣe dáadáa sáwọn òbí rẹ rọ́jú ṣe dáadáa sálùfá rẹ káyé lè dá fún ẹ̀kọ́rọ̀ ó lè dá. káyé lè dá fún ẹ̀kọ́rọ̀ ó lè dá. Àwọn ọ̀kọ̀dọ̀ rọ́bù kàlá tábùdó ilẹ̀ ìyá. Bí bàbá ẹni bá kú tán bí ẹni bá kú yóò máa láwọn tí ó máa jẹ́ bàbá fún gẹ́gẹ́ bá ti wí. Wà àbùdúlá wà látúnṣe ikú bí ṣe hàn inú sóra tó ní sá àyà 36. Ọlọ́run wá jẹ́ òye ọ̀hánkọ pé dáadáa ta ni ó ṣe nì yóò máa tàtàpọ̀ sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀. Wà àbùdúlá ọlọ́run ni ẹ máa sìn. Wà látúnṣe ikú bí ṣe hàn. Wàbísí kúrúbà wà ní àtàmà wà ní màsáàkì. Wàjáríjì kúrúbà wà ní jàmí ìjọbi wà sọ ìbèbè lè jàm. Wà mí ní sẹ́bí. Wà máa màlàkà tí a yé máa nukun. Ìlànà aláyò ìbú máa ń ká nà mú kò tá àlà fàkó. Wà á bù tún lọ. Ọlọ́run ni ẹ máa jọ́sìn fún ọlọ́run ni ẹ máa sìn. Wà látúnṣe ikú bí ṣe yá. Ẹ má ṣe ẹ̀bọ̀ sọ́lọ́run ọba. Ìlú wa lè dé ìsáná. Ẹ máa rọ́jú sí dáadáa sáwọn obìnrin. Wà nílùú kùnú bá. Gbogbo àwọn tó bá já lásùn wọn yín ẹsẹ̀ tọ́ wọn fún wọn ẹsẹ̀ dáadáa sí wọn. Gbogbo ọmọ òrukàn ẹ rọ́jú sí dáadáa sí wọn. Gbogbo àwọn àtẹ́wọ́gbọ́ rẹ̀. Wàlíjàre ìlìjọ́nú mi wàlíjàre ìsìlkùrùbá. Àwọn alábàágbé rẹ tó súnmọ́ ẹ láwọn tẹ ẹ jẹ́ ń gbàdúgbò. Ìsìláàmù da púpọ̀ ẹni tí ó máa jẹ́ jàre ìsìlkùrùbá àwọn aládùúgbò rẹ. Òun lẹni tó já sí pé ó ka ilé bíi ogójì lọ́tún tó máa ṣe dáadáa sí 1 2 3 4 ó kà lọ bẹ́ẹ̀ bíi 40. Wàlíjàre sílùkùrùbá ó kà bí ogójì lẹ́gbẹ̀ẹ́ òsì rẹ lọ́tún níwájú lọ́tún lọ́sì níwájú lẹ́yìn ó ṣe dáadáa sí wọn. Àwọn jàre sílùkùrùbá nìyẹn wàlíjàre àwọn tí máa ń bẹ lọ́nà tó jìn máa ṣe dáadáa sí wọn. Wọ́n sọ ìbèbè ní jàm. Ó ṣe dáadáa sọ̀rọ̀ rẹ má dà ọ̀rẹ́ rẹ. Wọ́n ní sẹ́bí.
gbogbo ẹyin tí ń lọ lójú ọ̀nà tọ́nà dámọ́ tó ní ẹ̀sánú mi nítorí ọlọ́run àti Èkó ni mo ti wá mo sì ń lọ sí Ìbàdàn kò wá sówó kankan lọ́wọ́ mi ẹ̀sánú mi nítorí ọlọ́run ṣe dáadáa sí wọn. Àwọn tí máa ń bẹ lábẹ́ ẹ̀ka pa yín ní àwọn ọmọ tí máa ń bẹ lọ́dọ̀ yín ìbàjẹ́ ọmọ kí ó ní ìwọ tó já sí pé àǹfààní ẹ̀rọ ti ṣe dáadáa sáwọn tí ń tẹ̀lé ẹ ìwọ ọ̀gá iṣẹ́ ṣe dáadáa sáwọn tí wọ́n ń tẹ̀lé ẹ ìwọ táwọn èèyàn ń gbé lábẹ́ rẹ ṣe dáadáa sí wọn. Adábíjọ́ yẹ wá pé iná ikú á ná kún mú ká wà lùkún gbogbo àwọn tí wọ́n jọ́ ọmọ ẹ̀yà yín tọ́lọ̀ ní ọmọ abẹ lábẹ́ yín ẹ̀jọ̀ máa wà fúnra yín ní jà lọ ń lọ táàtà ìdíkùn àṣẹ ọlọ́run ló fi ní kọ́ máa bẹ lábẹ́ yín bàmáǹkà na àkókò táàtà ẹ̀ dìhì ẹni tí ọmọ rẹ̀ abọ́mọ ìyá rẹ̀ abọ́mọ kéwì ẹ̀ bá ń bẹ lábẹ́ rẹ̀ fálíyò tí ń mú wú mímọ́ ayẹ tààmù ìtí máa ń jẹ ní pé ẹ jẹ́ ìtẹ́ ẹ bá ń jẹ ní ẹ máa fún jẹ́ ìtẹ́ ẹ bá mu oní ẹ̀ ní ẹ máa fún májò já sí pé wà á fáwọn gbádùn ó ń fi ìyájà ọmọ tí ń bẹ lábẹ́ rẹ̀ ìwọ́ máa máa gbádùn kó o máa jẹ fásiwùdù kó o máa jẹ mr bixi kó o máa ní ẹ̀yàn mọ ẹgbẹ́ gàrí ẹyẹ mú ìwọ́ ń gbádùn ó ń mutí àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀ ebi ń pa wọ́n ẹ máa ṣe bẹ́ẹ̀ wà látòkẹ́ lè fún ẹ má gbèsè kan tó já sí pé agbára wọn ò ní ká tí wọn ò ní lè ṣe ẹ má gbélé wọn lọ́wọ́ ẹ má ṣe kán kíná ẹ má sọ̀pé ta ló kú táńkù táńkù kò sẹ́ni kankan lẹ́yìn mi àfiwọ́ ni ta ló dá ẹ ẹ bọ́ lọ́run ni gbogbo tó bá lo jẹ́ àwọn kan ti jẹ́ wọn ti jẹ́ ṣáájú rẹ gbogbo apáta àárín ayé la wà nídùú lọ wà bọ́lọ̀ bá bó o bá lówó lọ́wọ́ ìwọ́ kọ́ ló lówó jù láyé bọ́lọ̀ bá kẹ bó o bá ní mímọ̀ àárín lọ wà kí wá ṣe kú ọ̀ náà lò tún ní rárá torí ìdí eléyìí gbogbo apáta ẹ já padà sọ́dọ̀ ọlọ́run alukurani kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ ọlọ́run jó yé wa nínú alukurani adábì náà jó yé wa nínú àwọn àdísì rẹ̀ tá a bá tẹ̀lé ọ̀rọ̀ ọlọ́run bá tá a bá tẹ̀lé ọ̀rọ̀ anabiwa muhammad ní ní problem àmọ́ nítorí pé a ti pọ̀rọ̀ ọlọ́run ọba ti bẹ́ẹ̀ sì ni a pọ̀rọ̀ anabi ti àwa ń ran nǹkan mi ọ̀pọ̀lọpọ̀ ọmọ kò mọ iye òbí ṣé ẹni tí o tiẹ̀ mọ iye ẹni tó bí ní ọ̀ràn tipẹ́ nìkan ló kọ́ òun ẹni tí o mọ iye òbí tí o tẹ̀lé ṣe òbí tí o bọ̀wọ̀ fòbí ni wàá bẹ̀wọ̀ fún olùkọ́ lájọ́ kìíní àná ibi tí èyí ń bẹ lọ́dọ̀ pé àwọn àfáà àmọ́ lẹ́dọ̀ èmi àwọn àfáà náà ti yẹ̀rẹ̀ ara wọn kò wáá jẹ́ kí iye o máa bẹ lọ́dọ̀ àwọn àfáà mọ̀ kí o wá dàbí ìwé kò sí yàtọ̀ láàrin kí o àti ìwé mọ̀nsìn nígbà ó já sí pé ibi tí kí o ti ń wá náà kò wá láti inú ìmánì kò wá láti inú jìdòjìdò ọkàn àfáà ti ń kọ́ ọmọ fúnra ẹ̀ náà ò mọ̀ lọ́wọ́ bá àtàyà ìhà kọlùbù àwàlà wà sí tẹ balẹ̀ ṣe fáwọn èèyàn wọn lè gbọ́ ìwọ àfáà ni o kọ́kọ́ bójú tọrọ ọlọ́run kí wọn náà máa lò. Àtàyà ìhà kọlùbù àwàlà àtàyà ìhà kọlùbù àwàlà. Yàkọ̀ omi máa ń lè àṣìlámù mi ń wá ìsìn ẹ̀sọ́ fáyé yàkọ̀ omi ẹ̀yìn ìjọ mi máa ń lè àṣìlámù mi ń wá ìsìn kò sẹ́ni tí fi ń ṣàbùsí láyé tó àfáà ọ̀sọ̀rọ̀ ọlọ́run kan. Àṣìlámù mi ń wá ìsìn káàlà fàmà kọ́díkọ́ là òfin mọ́lá ẹnu rẹ̀ dùn bí máa ń ṣe wá àti fáyé ayé máa ní olóhùn ó mọ̀ ọ̀rọ̀ sọ ó dá láwọn káàlà fàmà kọ́díkọ́ là òfin mọ́lá yóò máa sọ ohun tó yàtọ̀ sí ìntí yóò máa sọ fáyé yóò yàtọ̀ sí wà tí ń wù gbàgbà rẹ ó da amọ́kọ̀rọ̀ rẹ yóò burú jai àṣàrà báyìí na alkhalki isa anahu bí máa ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn wọ́n ní àwòlí ìdé ṣéwùdé àgbàfọ́ àlélẹ́ àṣàrà báyìí na alkhalki isa anahu wàhálà fàràmánà làmáhàlà. Wàhálà fàràmánà làmáhàlà. Nàhàdìhì tẹ́tìkìrà tún. Fámánṣá àtàkásá ìlà rọ̀bì ìṣẹ̀bílà. Wà má ta ṣàwùnà ìlà àyàṣà àlọ́ ọ̀bùnà. Ìyá ni máa ń yé kémi o máa sọ gbogbo wa pé àlàálà àlàálà rọ̀bù. Ọ̀bùnà àlàálà àlàálà. Kullu mamma da ilaina ya da'u falahu akisaru mimma ba'du. Bawo ti won se daada fun wa. Ya'lamullahu. Olorun ba se daada fun wa. Awa alladhi yusidi ilaina da'u wa alladhi
إلينا سموا ما أنا لم نجاوز حده فاتي كل الذي يتلبه ويقوم الخير حتما عنده Sanu terbiati malisa fi jamui alibaza sen malisa fi jamui alibaza sen mini humu sheikh leula abudu ligani morisini ali amuni Waliketu Shaykh Masih Odolabi Azimi Maki Yagi Shifuli Azimi Maki Wabi Shaykh Lili Asanu Suma Ummi Fajasahu Rabbu Khairan Jasa La Yudhi'u La Qadir Alim La Yudhi'u La Qadir Alim Husini Tawil Anbiya Umil Rabbi Warraqa Umranu Pari ilese Kilarigbo TV Olomajo baje Olomajo baje Olomajo ma gberu si Olomajo ma gberu si Ateni ti o dale Ateni to dale Atawon ti won jo nsise Atawon ti won jo nsise Olomo badada won je Olomo badada won je Jori won ma po si Olomo jori won ma po si Ola dede asiko yi Ola dede asiko yi Ola ni Olorun Ola ni Olorun Ola la hawla wala quwwata Illa billahi aliyil azim La hawla wala quwwata Illa billahi aliyil azim La hawla wala quwwata Illa billahi aliyil azim Subhana rabbika rabbil izzati amma yasifun Wa salamun ala المرسلين والحمد لله رب العالمين وصو رمضان وصو كاني تو جاسي بي ودان للناس تافلوني ني امانا ني فاوين ني